òun náà ni kí n sọ̀rọ̀ lérí aeroplane kan tó fẹ́ gbé a láti planẹ́ẹ̀tì tá a wà yìí lọ sí planẹ́ẹ̀tì míì. bó ṣe jẹ́ wípé a ní àwọn irinṣẹ́ tí gbé ni láti ìlú kan dé ìlú kan. Nínú ara rẹ̀ ní kẹ́tẹ́kẹ́tẹ́, inú ara rẹ̀ lẹ́ṣin, inú ara rẹ̀ ní kẹ̀kẹ́, inú ara rẹ̀ ní mọ́tòsáíkùlù, inú ara rẹ̀ náà ní ọkọ̀. Àwọn ọkọ̀ ọ̀hún náà wá tún póríṣiríṣi: ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú òfurufú, ọkọ̀ ojú irin. Gbogbo wọn náà ní a tún ní kátígórì, ṣùgbọ́n kò sí ètò yá lọ sí kọ́ńtírì míì bí ẹ̀rọ̀mpléènì tó máa wá gbéyàn láti Nàìjíríà lọ sí Mọ́kà. Bó ti jìnnà tó yẹn yóò lọ sí ṣe àwọn àsìkò tó débẹ̀. Àwọn ìlú míì wọ́n á tún kọjá Mọ́kà tó jẹ́ pé ibẹ̀ ni bùgbé ẹlòmíì kó tó lè máa gbé. Olúkálùkù ọmọ bá mi fi làákàrè bá mi lọ. tó o bá lérò pé lẹ́yìn ikú rẹ Mọ́kà lọ ń lọ, tó bá ilé lọ jẹ́ pé Canada lolúwa dá ọ sí nínú sàárè. Mo ṣẹ̀ṣẹ̀ ti bẹ̀dẹ̀ yóò jẹ́ ń lè júwe díẹ̀ fún yín. Láti Edmonton sí Toronto 8 hours ni. Láti Toronto sí Calgary 8 hours ni. Láti Calgary sí Amosin 8 hours ni. Nínú kọ́ńtírì kan náà tí ń jọ jẹ́ sí pé kọ́ńtírì yẹn gan ó jù láti bí sí London lọ. Àwọn tá a wá wí wọ́n yìí wọ́n máa gbéra aeroplane tó bá gbé èèyàn láti Toronto wá sí Addis Ababa ọjọ́ 2 àtààbọ̀ ni ó lò. Ọjọ́ 2 àtààbọ̀ yẹn 24 hours kínní, 24 hours kejì, 12 hours ó sì kẹta. Àwa wà lórí òfurufú, mo wá ń bi pilot léèrè wípé ṣé aeroplane yóò múfù mọ́ ni. Ó wá rẹ́rìn-ín, ó ní black man black brain. Mo ní yálà yá rẹ̀. Ó ní check Google in front of you, you will know how I am moving. Mo bá tẹ kíní tó wà níwájú, torí gbogbo ẹni tó bá jókòó fídíò ń bẹ lẹ́yìn ẹni rẹ tó fẹ̀yìntì yẹn tí ó máa sọ báwo ni ìgbésí ayé bẹ̀rù rẹ̀ ń bá ọ̀. Wàá tan eré tó máa wò tí ó máa pa ọ́ lẹ́rìn tó fi ní mọ̀ pé mọ́tò múfù. Ó wá ní kí n sky Google, kí n béèrè fún sky. Mo wá béèrè fún sky. Ó wá ń sọ wípé I am now at 75,000 above the sea level. Yẹn ni pé aeroplane yẹn ti ga ní 75,000 feet sílẹ̀. Ó wá ní I am moving by 173,000 kilo per minute. Àwa fi bẹ́ẹ̀ rìn ní Atlantic Ocean nìkan ní 13 hours. Àrìn Black Forest 3 hours. Àrìn Black Sea ní 3 hours. Ibẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ti yé mi. Mo délùú kan tó pé tílẹ̀ wọn bá ti mọ́ ń bẹ́, ó dẹ̀yìn oṣù 6 kílẹ̀ ò tó tún sú. Gbogbo àwọn